Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation náà ṣe lọ́nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe. Ṣùgbọ́n ọmọ Yorùbá mẹ́wàá ń ṣẹlẹ̀ ní jóníyàn ẹni kan ló mọ̀. Ẹni kan ló mọ̀ o. Àfi kí Elédùà máa gbà wá. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní location 419. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti jí gbé. Bẹ́ẹ̀ bébí ṣe ń pa ọmọ ìlú tí gbogbo wa ń sá kiri kìràkìtà pé kí Ọlọ́run ṣàánú wa lọ́n tún jí àwọn èèyàn gbé. Síbẹ̀ ló ń pa àwọn èèyàn. Ṣèbí ìdí rèé tá fi pariwo wípé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Tá bá gba orílẹ̀-èdè wa tán, àwa ara wa a máa parapọ̀, a lè fìmọ̀ ṣọ̀kan láti gbé orílẹ̀-èdè Yorùbá lárugẹ. Ṣùgbọ́n ó ní ohun tó wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ohun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ti jáde tán. Wọ́n ti jáde tán. Wọ́n sọ̀rọ̀, wọ́n pòwe. Wọ́n ní ẹ dúró, à ń pariwo pé a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation. Ok, ká tiẹ̀ ní pé a ti wá gba Yorùbá nation ọ̀ a ti wá ṣe tán, àwọn àgbààgbà kan ti wá jáde ń sìn pé a ti fẹ́ gba Yorùbá nation. Ṣé bí àwọn ti Aláàfin, àwọn tọ̀yọ́, ṣé bí wọ́n ṣe máa ṣe nìyẹn tán máa ní pé àwọn làwọn fẹ́ gàba lé gbogbo ọmọ Yorùbá lórí. Wípé àti ìgbà Yorùbá nation wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ju àwọn kan lọ. Ó yẹ kó ti yé gbogbo èèyàn ọmọ Yorùbá. Ilé já sí lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Ilé ìjábọ̀ ó já sí orí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí Aláàfin tán jáde tán láìpẹ́, tí wọ́n fojú Ọ̀ọ̀ni gbolẹ̀. Wọ́n fi ojú Ọ̀ọ̀ni gbolẹ̀. Ẹ mọ̀, a sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní pé ẹ wo, ẹ má dá jálẹ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n àwọn àgbàlagbà tí wọ́n ní ojú inú, tí wọ́n mọ̀ pé eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé kí wọ́n má dá jálẹ̀. Gbogbo wa náà la fojú ara wa rí. Gbogbo wa la fi ojú ara wa rí. Bàbá Àràbá jáde láìpẹ́. Bàbá Àràbá jẹ́ ká mọ̀ wípé ká má tanra wa pé ẹnikẹ́ni nínú ọmọ Yorùbá tó bá ń sọ wípé pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé káwọn kankan má dá jálẹ̀ pé ẹni yẹn gangan ẹni ibi ni. Ẹnikẹ́ni tí ó wà nínú ọmọ Yorùbá tí kò fẹ́ jáde tán láti fẹnu sí ọ̀rọ̀ yìí, kí gbogbo ẹ̀ parí, ká farabalẹ̀ sọ, ká dẹ̀ mọ ibi tí olúkálùkù kù sí. Ẹnikẹ́ni tó bá ń sọ pé wo ẹ̀yin tẹ́ fẹ́ dá jálẹ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni Ifẹ̀ pé kò síjà láàrin wọn, pé ẹni tó bá sọ bẹ́ẹ̀ ẹni yẹn gangan lẹni bí, ẹni burúkú lẹni náà. Ẹni kò yẹ láti máa pè ní ọmọ Yorùbá tòótọ́. Bẹ́ẹ̀ ni bàbá Àràbá bínú tán, ó jáde tán lórí ọ̀rọ̀ yìí. Ní báyìí àwọn àgbàlagbà kankan ti jáde o. Wọ́n ti fohùn sílẹ̀, wọ́n ti jẹ́ kó mọ̀, wọ́n ti jẹ́ kó yé wa wípé ẹ wo àti ìgbà Yorùbá nation. Àti ìgbà Yorùbá nation ni àwọn kan ti ń sọ pé àwọn làwọn jù, àwọn làgbà, àwọn lolórí, àwọn tó ń pera wọn ní àwọn Aláàfin, àwọn tí Ọ̀yọ́. Àwọn tí Ọ̀yọ́, àwọn ni wọ́n pariwo jáde báyìí tó ń sọ pé àwọn làwọn jù o. Àwọn àgbàlagbà kankan jáde pé ẹ dúró náà, àti ìgbà orílẹ̀-èdè o. Àìtí ìgbà orílẹ̀-èdè wa, òun ni àwọn kan ti ń pariwo pé àwọn làwọn jù, pé tá bá gbọ́ orílẹ̀-èdè tán kọ́ ń bo rárá fẹ́ fi ìdíjókòó sí. Ǹjẹ́ ṣó dá yín lójú pé a tẹ̀ máa rí ìdíjókòó sí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé ẹ má dá Aláàfin lóhùn, pé tá bá fojú inú wò, oríṣiríṣi làwọn èèyàn ti sọ. Àfi kí Elédùà gbà wá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jáde tán. Eléyìí tí fi wá ń yé wa wípé ṣé kò ń ṣe pé ìdí rèé tí àwọn àgbààgbà kan fi ń tìkọ̀ pé ẹ wo
àwọn Yorùbá nation tán ti ń sọ náà tá bá tẹ̀ débẹ̀ gan ta ló fẹ́ jẹ olórí kábíyèsí Elédùmarè pé ta ló fẹ́ jẹ olórí àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pariwo síta pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àwọn ọmọ Yorùbá wọ́n ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wa pé olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè jáde sọ̀rọ̀ tó ń lọ kí wọ́n jẹ́ ká mọ ibi tí à ń rè pàápàá jùlọ èèyàn kan tẹ̀ sọ pé ẹ wò ẹ jẹ́ ká sọ fún olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè pé kí wọ́n change orúkọ yẹn kúrò ní Yorùbá Nation kán yí sí Odùduwà Odùduwà United States Republic pé ká lè mọ ibi tí à ń lọ oríṣiríṣi ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ ṣá ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí tá bá débẹ̀ ṣé ó yẹ kí àwọn kan máa gàba ó ti yé yín ṣé ó yẹ kí àwọn kan máa gàba pé àwọn ni àwọn ju eléyìí lọ ṣé ó yẹ kó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá pàápàá jùlọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti jáde pé Aláàfin ní láti pe Ọọ̀ni of Ifẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní Aláàfin ní láti pe Ọọ̀ni of Ifẹ̀ pé kí wọ́n kàn jọ jókòó lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé ẹ má rò pé Ọọ̀ni of Ifẹ̀ kàn dákẹ́ kò mọ bó ṣe ń lọ àwọn kan máa ní pé Ọọ̀ni of Ifẹ̀ ò ṣáà sọ̀rọ̀ ta ló sọ bẹ́ẹ̀ fún yín wọ́n ní bàbá Ọọ̀ni kàn jẹ́ ẹni tó jẹ́ wípé kò kí ń fẹ́ wàhálà ó máa ń fi ọgbọ́n ṣe oríṣiríṣi bí lórí ọ̀rọ̀ bàbá Àràbà bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ bàbá Àràbà sọ wípé ẹ wò pé ká má tanra wa o pé tí bí kinní ṣe ń lọ pé bí Ọọ̀ni ṣe wà yẹn bó ṣe dé ibi ayẹyẹ tí wọ́n lọ ní àpéjọpọ̀ tán lọ yẹn pé Ọọ̀ni lè sọ pé kí o báyìí òun ò fẹ́ kí Aláàfin lọ́jọ́ tó lọ kí Aláàfin tí Aláàfin tí ó dọ̀tí Ọọ̀ni pé ó lè sọ pé ó da òun ò fẹ́ kí Aláàfin tó ò bá dẹ̀ kí Aláàfin kí ló wá fẹ́ ṣẹlẹ̀ pé bí Aláàfin ṣe jókòó kó wá sọ pé kí o ta lélẹ̀ kó rẹ̀ kọjá kó lọ ṣé báwo ló máa rí lára Aláàfin pé ṣùgbọ́n ẹni ọ̀wọ̀ ni bàbá yìí ẹni re ẹni gidi ni ẹni tó yẹ pé ó ní respect fún àwọn àgbàlagbà ẹni tó yẹ pé ó máa ń bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà ni ìdí rèé tó fi jẹ́ pé ibikíbi tí Ọọ̀ni bá dé Ọọ̀ni máa ṣàrí pé òun túnbẹ̀ ṣe kò dàbí àwọn kan tó yẹ pé kàn dàrú ni ní báyìí ọmọ Yorùbá ẹ jẹ́ ká jáde tán ìkìlọ̀ ńlá leléyìí àbí ṣé a máa ní pé ìdí rèé tí àwọn àgbààgbà kankan ṣe ní pé irọ́ pé ilẹ̀ Yorùbá tí wọ́n ń dárúkọ àwọn wo ni wọ́n fẹ́ jẹ lórí lọ́rọ̀ kan ṣá gbogbo ọmọ Yorùbá a ní láti fi ìmọ̀ ṣọ̀kan ni o lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí a ní láti fi ìmọ̀ ṣọ̀kan kí àwọn ọ̀tá kọ́ máa sọ pé ẹ̀rọ àwọn ará ilé yín àwọn tí wọ́n náà fẹ́ gba Yorùbá Nation náà lélẹ̀ tó yẹ pé wọn ò tí ì gbára wọn nílé kábíyèsí Elédùmarè ẹ̀yin ọmọ Yorùbá àfi kí gbogbo wa ká fi òye sí ni o àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jáde tán wọ́n dẹ̀ ti jẹ́ kí bó ṣe ń lọ wọ́n ti sọ pé pé kí Aláàfin Ọ̀yọ́ pé bàbá Aláàfin pé kí wọ́n kọ́wọ́ kà wọ́n kán tọwọ́ ọmọ wọn báṣọ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti jáde tán pé kán tọwọ́ ọmọ báṣọ pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ kò yẹ kó máa lọ báyìí o ó yẹ kí gbogbo wa ká gbárùkù tí olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè ká fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ká fi ṣe kó lè dá kó lè rí bó ti ń rí ẹ̀yin ọmọ Yorùbá àní rí jù báyìí lọ lórí eléyìí a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwọ̀ ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá ó dàbọ̀.